However, as the Irunmoles became aware of their designated followers, it was determined that whenever Orunmila returned to earth, the Orishas would send gifts to their people through him. Over time, the Orishas recognized that mere gifts were not insufficient. They felt the need to reside among their followers on earth to better care for them. Orunmila conveyed this necessity to Olodumare, who agreed that the Orishas should descend to earth. Subsequently, Olodumare instructed Orunmila to inform all the Irinwomole of their roles in preparation for this significant journey. Orunmila gathered the Irinwomole assigned to this mission and cast Ifa for them. This practice established the unique Odu associated with each Orisha. For instance, Ogundameji is linked to Ogun. Oyekumeji pertains to Egungun. Osefun corresponds to Obatala, and Oyekubika corresponds to Shango, and so on and so forth. After casting this individual Ifa, Orunmila performed another divination using the Ajumoda, which united all the Irunmoles preparing to journey to earth. The Odu IFA that connected them together included Ejiogbe, Osetura, Irosun Obara, Iwori Ika. Ejiogbe. Kò sí ibi tí afẹ́fẹ́ kì í fẹ́ dé. Kò sí ibi tí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kò lè jàre. Ni ó dífá fún àwọn ikọ̀ tí Olódùmarè rán wá ilé ayé. Ọ̀rúnmìlà ni ẹni tí ó rán yín níṣẹ́. Òun ni ẹ ó máa purọ́ mọ́ jẹun. Ṣùgbọ́n Olódùmarè yín kì í rìn àjò. Ojú kan náà ni Olódùmarè yín gbé. Ohun gbogbo tí o bá fẹ́, ilé ayé ni ẹ̀ ń rè yìí. Ẹnikẹ́ni tí ó bá wá, tí ó dán yín wò, tí ó ní iṣẹ́ tí ẹ jẹ́ kò ṣùwọ̀n, tí ó pinnu pé òun yóò fi ojú kan Olódùmarè, tí ó bá lọ kò ní bọ̀ mọ́. Àwọn èrò ẹ̀yìn ni yóò máa gbé ẹjọ́ rẹ̀ rò. Ẹnìkan kì í já irọ́ àgbọnmìrègún. Irọ́ tí ẹ bá pamọ́ ọba, òun ni ẹ ó máa fi jẹun. Nítorí pé ọba ni ó ní ayé, òrìṣà ni ó sì ní ọba. Ẹni tí ó bá sì wí pé dandan kídan, òun aṣà ìjà irọ́ yín. Èrò ẹ̀yìn ni yóò gba ẹjọ́ olúwa rẹ̀ rò. Ọ̀sẹ̀ ìtura. Olúure, olúure, kọ̀lọ̀bọ̀ ti ẹnu mi, wá gba ire kọ̀lọ̀bọ̀. Kí a ti ilẹ̀kùn, kí ẹ ti ilẹ̀kùn, kí a yọ ìkékeré, kí ẹ yọ ìkékeré. Ni ó dífá fún Ọ̀rúnmìlà ní ọjọ́ tí Olódùmarè dá ọjọ́ àsè fún gbogbo irúnmọlẹ̀ tí wọ́n ti àjùlé ọ̀run rọ̀ sí ti ayé. Ó ní kí wọ́n má jẹ, kí wọ́n má mu, kí wọ́n wá yọ ayọ̀ ìdágbére láti àjùlé ọ̀run rọ̀ sí òde ayé.
ìrósùn ọ̀bàrà. Mo sáré títí mo kó olúwo tí ń fi òsùn tẹ̀lẹ̀ wọ́nranwọ́nran. Mo ní ta ni ń lọ nínú igbó? Ó ní àwọn ọmọ awo ni tí wọ́n ń ti àjùlé ọ̀run lọ sí ayé tí orí wọn kò sì mọ́. Ó ní òun lọ rèé wẹ orí fún wọn. Mo rin ìrìn gbẹ̀rẹ̀, mo kó àràbà tí ń fi òsùn tẹ̀lẹ̀ wọ́nranwọ́nran. Mo ní ta ni ń lọ nínú igbó? Ó ní àwọn ọmọ awo ni tí wọ́n ń ti àjùlé ọ̀run re òde ayé tí orí wọn kò mọ́. Ní òun lọ rèé wẹ orí fún. Adífá fún Ọ̀rúnmìlà Àgbọnnìrègún tí yóò wẹ orí fún 1,400 irúnmọlẹ̀. Ọ̀rúnmìlà wá ń ké pé ta ni yóò wẹ orí tòun wò? Ìwórì ìkà. Igún tí ó bà yìí kò ní agbe lórí. Àkàlàmàgbò tí ó bà yìí kò ní jọ̀jọ̀ lọ́rùn. Ni ó dífá fún Ọ̀rúnmìlà ní ọjọ́ tí gbogbo irúnmọlẹ̀ ń lọ sí ọ̀dọ̀ Olódùmarè láti lọ gba àtẹnujẹ. Kí ó lè yẹ wọ́n bí tí yẹ ẹyẹ ilé, kí ó lè rọ̀ wọ́n lọ́rùn bí tí rọ àdàbà lọ́rùn. Gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá. With this unity, the Orishas were now ready to embark on their journey to earth, prepared to fulfill their roles as guardians and guides for their people, to be continued